ọlọ́run láyé bí òṣèlú ọmọ. Ká sọ̀rọ̀ òtítọ́ jáde lọ́rọ̀, ká má torí owó sọ̀rọ̀, ká má torí pé kí láyé fẹ́ wí sọ̀rọ̀. Ṣẹ́yà Awíkòkó bàbá nìyí. Awíkòkó mo fi ọlọ́run bẹ̀, mo fi ọlọ́run bẹ̀. Ṣé mẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀? Má ṣe bínú pé ó kéré púpọ̀. Awíkòkó. Awíkòkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, ọlọ́rọ̀ kò gbọ́. Ọlọ́lá ni ìbọ́dà mi kò kí ẹ. Awíkòkó. Kò sí alẹ́ ọjọ́ kan tí mi ò kí wo prógrámù ẹ̀. Alẹ́ àná mo wo. Before the estate ló tún wá gba àgbésùn lọ. Àgbàgbọ́ mẹ́rin àbọ̀bọ̀ tó padà tà ó ti tó tán. Ẹgbẹ́ mi kí Awíkòkó dáadáa. Awíkòkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ kí ọlọ́rọ̀ ò gbọ́. Ọlọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá ọlọ́rọ̀ fẹ́ ṣe. Ẹgbẹ́ mi ọlọ́rọ̀ mi Awíkòkó máma bínú tó kéré Awíkòkó. Ó kú mọ̀ pé mi ò lẹ́nìkan àtọ̀lọ́run Awíkòkó. Awílójú ọlọ́rọ̀. Asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, ọlọ́rọ̀ ò gbọ́. Ọlọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá ọlọ́rọ̀ fẹ́ ṣe. Awíkòkó sórí bó ṣe ń wà ẹ́ bẹ́ẹ̀ ni kò ṣe máa wù lọ. Owó ti tọ́ kì í lẹ́ni. Àmọ́ kíní kan ló dá mi lójú. Àìní kíní kan ló dá mi lójú. Bẹ́ẹ̀ bá gba tiwa lónìí, ẹ mọ́ gba tiwa lọ́la. Awíkòkó Yorùbá bá wọn pòwe wọ́n dé níbo ìtúlẹ̀ rú kàn. Awíkòkó sórí ọgbọ́n ọlọ́run lára rẹ̀ ó ta. Awíkòkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ò gbọ́. Bẹ́ẹ̀ mo ti ẹ̀rí ẹ lónìí ìlú ń pinnu. Èrò bá fi kí Awíkòkó.